Mo kí yín káàbọ̀ sí ìkànnì wa ìkànnì yín The Yorùbá Social Arena ibi tó ṣe wípé ohun àmúyangàn lédè àti àṣà Yorùbá. Ẹ wò bá a bá jí ọgbọ́n ni ẹja máa kọ́ra wa, ẹ má jà fi àfẹ̀mọ́jú pilẹ̀ wèrè. Yorùbá bọ̀ wọ́n ní ẹwí fẹ́ni tó bá ti lè bínú jù wípé kírú ẹni bẹ́ẹ̀ má ṣiṣẹ́ mọ́, torí tó bá fi gbogbo ọjọ́ ayé rẹ̀ ṣiṣẹ́, ọjọ́ kan ṣoṣo ni yóò fi ìbínú da gbogbo rẹ̀ nù. Téyìí túmọ̀ sí wípé ẹni tó bá ti lè bínú jù, irú ẹni bẹ́ẹ̀ wọ́n kì í lákòjọ. Fún ìdí èyí, ẹ jẹ́ á máa ṣọ́ra pẹ̀lú inú bíbí. Tí a bá rí nǹkan tó bí wa nínú tàbí nǹkan tára wa kọ̀, bí yá ká kúrò níbẹ̀. Ọlọ́run á máa ṣọ́ wa níbi ká fọwọ́ kùn nǹkan jọ ká tó fi ẹ̀yìn ọwọ́ dànù. Mi ò ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi ni Ààrẹ Mujib ọmọ ajé omi ni finest omi ni black omi ni directional sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wàrà àjò tí ń bo nílé mọ̀lẹ́rù gbẹdẹmukẹ òòṣà tí ń dẹ́rù bójó. Àfínjú ọmọ Yorùbá tí ń gbélé Olódùmarè ẹ̀jẹ̀ blẹ̀jẹ̀ ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. Ire o.